Femi magic on the beat. Oya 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 oya. E ma pe mi sori ago. Gbogbo eyin to lorun ran si mi. E ma fi re wa mi wa. E pe mi ni pe owo. E fola shike mi. E jise to lorun ran yin si mi. E dabo e gbere ka mi mole. Olorun ti pa mi lerin ayo. Olorun pa mi lerin ayo. O pa mi lerin ayo ro mi ja so pe. Olorun pa mi lerin ayo. Yeye ojo si ti wa da yeye fun mi. Olorun pa mi lerin ayo. Ebu ojo si ti wa pada dola. Olorun pa mi lerin ayo. Pe mo bere pe mo ri gba o Olorun lo se. Isi o. Tori eni ta ba se lore bi o ba dupe o dabi ona sabo ni leru lo ni. Mele salayi more Olorun. Omo kini hun a ma shalai ni bi a si ma pa won. Sugbon awon atagbojule a o ni shalai ni ohun to dara o. O ti gbohun mi sase o baba rere. To je koju o ti mi. To je ko tayo mi o mo dupe mo yin Olorun loko ni. O se o a to fara ti bi oke Olorun. Eh Femi ara mo dupe mo yin Olorun logo. Olorun ti fun mi lesi ayo baba. Olorun ti fun mi lesi ayo. O fun mi lesi ayo o je koju o ti mi. Olorun ti fun mi lesi ayo. Ohun tara ero pe ko se se Olorun ti. Olorun ti fun mi lesi ayo. Ohun lo ba fun ni ma si regun. Olorun ti fun mi lesi ayo. Ehe e fi ope fun Oluwa nitori ti o seun tori ti anu re duro lai lai. Gbigbega ni o Oluwa ah ju orun ohun aye. Me ma je si ninu awon apoda eniyan awon aforisun ni se. Oluwa ba se ni lore aidele dupe ati damukun meko eniyan. Emi mi mo mo dupe ore aidele jo lo mu mi ma mi lenge. Olorun ti se mi lore pataki mu palupo mo ri gbega. Eni to rore gba ti o yo ori re ni o. Olorun ti fun mi lesi ayo mo dupe. Olorun ti fun mi lesi ayo. Emi mi mo se go aidele jo lo mu mi lesi ayo. O se baba mi loke. Olorun ti fun mi lesi ayo. Because he has done so much for me. Olorun ti fun mi lesi ayo. Tele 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 ekun laye fi un da mi mu. Tele tele iwo lo se Jesu Kristi o Murewa o lairo tele ekun mi ti ditun. Ẹgbọ́n ta ló sọ pé kò sí mu. Ìyanu tó ń jọ ti ṣera tó bí mo lọ́jọ́ ògo. Ó wá ń gbọ́ ẹ̀rín mi. Ta ló sọ pé kò sí mu. Ìyanu tó ń jọ ti ebèrú nínú iná àìlérò. Ó wá ń gbọ́ ẹ̀rín mi. Ògo ògo ọmọ Dáfídì ògo. Táyé rò pé kò lè múyọ lára mi. Kẹ́rẹ́kẹ́rẹ́ ó kàn mí òwe. Bí ẹyẹ bá da yẹyẹ tí ẹkún mi dẹrin. Èébù dọ́là bùṣebùṣe testimony ló kan. Ọlọ́run ti nà mí jẹ́ èmi nu o. Ọlọ́run ti nà mí jẹ́ èmi. Abẹ́ẹ̀rí ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí. Ọlọ́run ti nà mí jẹ́ èmi. Ọ̀run sì ti rọ̀jò ore ẹ̀mí mímọ́ ló ṣàtọkùn mi. Ọlọ́run ti nà mí jẹ́ èmi. Ara ẹ bá mi dúpẹ́ Kristi sọ mi dán. Ọlọ́run ti nà mí jẹ́ èmi. Wọ́n rò pé rèmi ò lè dé. At last Olúwa Múrewá fún mi. Ọlọ́run ti nà mí jẹ́ èmi. Amóní Ọlọ́run ti pa mí lẹ́rìn ayọ̀ mo dúpẹ́. Ọlọ́run pa mí lẹ́rìn ayọ̀.